ṣe gan ni o. ẹ ṣé mo dúpẹ́. Mo fẹ́ address àwọn nǹkan kan. Mo ti rọ́wọ́ Dr. Zabby ní òkè máa pè yín sìn mà. Ẹnìkan jẹ́ Ṣọlábí Moshood. Ẹ wo nǹkan tó kọ síbẹ̀ yẹn. Ó ní everybody dey cash out 419 program làwa ń ṣe. So everybody is using this avenue to shop benefits. Hold on. Ṣé mi lẹ̀ ń bá wí? Sorry ma, ẹ má sọ̀rọ̀ yín lọ ma, ẹ má bínú. Èèyàn kan fẹ́ pè wọlé ni mo hold wọn bí báyìí, bọ̀ ẹ̀yin ẹ má sọ̀rọ̀ yín lọ. Ẹni tó pè sí nọ́mbà ọwọ́ mi ń bí báyìí mà. Okay ma. Yes ma. So bí mo ṣe ń sọ lọ fún ẹni yẹn ló ń jẹ́ Ṣọlábí Moshood. Ó ní we are doing 419 program. Ó ní everybody dey cash out. Ó là ń lo programu, ó là ń lo kéèsì wọn yìí láti fi shop benefit. Ó ní Almighty God will judge people doing such program for stomach infrastructure and those people doing it for real, Yorùbá. So wọ́n ní olè ni wá 419 la fi ń cash. And this is the reason tó jẹ́ pé meeting tí bàbá Akíntóyè bá wa ṣe lénìí. Nígbà tó ti jẹ́ wípé mi ìdẹ̀rẹ̀ àwọn people yìí blame nítorí pé oríṣiríṣi ni wọ́n ti rí. So ó jẹ́ kí wọ́n lè máa pe gbogbo wa lólè. Wọ́n máa pè wá ní 419. Bóyá ó dìgbà tí a bá ṣe open meeting pẹ̀lú àwọn lọ́ọ̀yà yìí tó bá fẹ́ rówó wọn gbà o. I think pé wọ́n máa bá wa ṣe open meeting bí báyìí to address all Yorùbá. Kán lè mọ̀ wípé àwọn ò kì í ṣe 419 o. Nǹkan gbé wá síwájú wa, ó dẹ́rù bà wá ni. Ẹ máa pe bàbá wa olórí wa kí wọ́n wá address issue yìí. But before then, there's another one tó tún suggest bí báyìí. Wọ́n láwọn Ajáṣọlá Almakon or so. Wọ́n ní please, why don't you allow them to come out first and leave Lady K account out for people to send money to, or call Dara show. We don't want two accounts, please. Or let's hear from Koiki gangan, please. So àwa yòókù olè ni wá. Àwọn tí wọ́n ná fún àkáǹtì